bẹ́ẹ̀ ni tabaraka allazi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir allazi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwal azizul ghafur. ẹ̀dá tó bá lè tún tu bí spiritualist kó jáde kó tú àyà méjèèjì Rmqk nìkan ló mọ̀ tú. So nípa ìgbà tá a bá ń wà láyé Rmqk ni, ìgbà tá a bá tún sí mọ́ Rmqk náà nítorí tá a bá sí mọ́ yẹn a tún ti wà ń bò mí. Yes, ìmọ̀ ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ń gbé tá a bá tún sí mọ́ yẹn tí wò rí wa mọ́ yẹn àwọn kan tún rí wa ń bò mí. Wa huwal azizul ghafur. Mo lọ tú ètò kù. Èyí táwa ń ṣe yìí a fi ń ṣe affirmation reaffirmation o ń pé ààyè àgbò ṣẹ́rí ń tẹ́ ẹ̀ dámọ̀ àti ń tẹ́ dámọ̀ tẹ́rò bí ń pé ẹ dámọ̀ ẹ jẹ́ dámọ̀ òun ni ọlọ́run kọjá bẹ́ẹ̀ tí ń ro yẹn o wallahi tallahi ọlọ́run kọjá bẹ́ẹ̀ tí ń ro yẹn. Rmqk ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni mo rí èèyàn kan tó ṣe post kan ó ní kéèyàn kan sọ fún òun kí ló ń jẹ́ Rmqk kò pọ̀ létí ẹ ni bàbá wa rúkọ̀ ya ìlú mọ́ríkàtà ya ìlú kọ́ìkọ̀ ya ìlú ya kashfa ya ìlú ṣubú ukudus rabbul malaika wa ruh. Kò wá sẹ́ni tó jẹ́ adá wọn mọ̀, bàbá wa ẹ̀mí àgbà ló jẹ́ adá wọn mọ̀, ẹ̀mí àgbà bẹ́ẹ̀ ni. Sheikh Maruf Salahuddin Abọ́ládé Adágúnjà Allahu lillahi lahu Allahu jalla jalalu adamallahu wa yatahu. Àwọn wá rí direct contact dọ́dọ̀ wọn. Ọ̀gá mi professor, ọ̀gá ńlá, ọ̀gá kéwú ńlá ọmọ kéwú yẹmí Sheikh Najimudini wọ́n fẹ́ ká fi díìnì ẹ̀yin lẹ da díìnì rú, ẹ̀yin onídíìnì náà lẹ da díìnì rú, wọ́n fẹ́ ká fi díìnì sẹ́yìn ọ̀rọ̀ wọn. Sheikh Najimu kéwú ńlá kéwú yẹmí àwọn lọ́jẹ́ ká mọ̀ tí ó ń jẹ́ ẹ̀mí, torí pé ẹni tó jẹ́ kí wọ́n mọ̀ tí ó ń jẹ́ ẹ̀mí ni bàbá wa Adágúnjà. So bàbá wa kéwú ńlá ọlọ́run ti dá yín láre, ó ti polówó wa nìyẹn o. Ẹ máa polówó ìṣó, ẹ polówó dáadáa. Ẹ̀yin tẹ̀ ń gbé ọ̀rọ̀ lọ fún bàbá wa ní Agége ẹ máa gbé lọ, aláìkẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbé lọ yẹn. Ẹ̀ ń polówó wa ní bẹ́ẹ̀ polówó wa náà Rmqk náà yóò gba gbogbo ayé tán yányán torí pé ayé náà lòun náà fún rẹ̀. It is spirit. So nítorí ẹ̀ ń jẹ́ spirit ní ayé ni, the whole world ni. So ẹ̀yin tẹ́ kàn polówó wa ẹ̀ kàn yára ni, bẹ́ẹ̀ jẹ́ yára náà Rmqk ó polówó rẹ̀, bí ó polówó rẹ̀ kò fẹ́ kí àwọn ẹ̀mí kó wọlé ní àwa táwọn àánú ilé alhamdulillahi rabbil alamin. Ó tó mi ò sáré ká, ó tó mi ò sáré ká, yarúkọ ya ìlú. Ó tó mi ò sáré ká, mọ́ríkàtà ya ìlú. Ó tó mi ò sáré ká, kọ́ìkọ́ ya ìlú. Ó tó mi ò sáré ká, ya kashfa ya ìlú. Ó tó mi ò sáré ká, Abọ́ládé Adágúnjà. Ó tó mi.